ariye awan be ninu iku lodo ta ni awo ra ma wa irowo bi ko se lodo re oluwa injo ti tori ese wa jare lati binu sugbon oluwa olorun mimo julo oluwa lagbara julo olugbona mimo atala anu julo ma fi wa sinu irora kirora iku ti ko ni pekun oluwa iwo mo un kokokan wa ma se di ti anu re si adura wa amen sugbon oluwa mimo julo olorun alagbara julo olugbala ege raye ni opin wakati wa nitori irora e kirora eku ma se je ki a tubu kuro lodo re amen. Okay, sir. Oh, yeah, leave.